Ẹ̀gbá Àké o, ibẹ̀ lọ́làjú ti ṣẹ̀ wá. Ọmọ Ẹ̀gbá ló lolúmọ o. Ẹ bá ń pè é bí ológun ẹrú o. Ẹ bá ń palábì Ìkẹ́ bí ẹlẹgbẹ̀rin ọ̀kẹ́ o. Bí ẹlẹgbẹ̀rin ọ̀kẹ́ bóyá sì jẹ́ mi ní o tèmi. Olúwa fún mi láyọ̀ Sadat náà ni mò ń kí lọ́wọ́lọ́wọ́. Òkú ọdún o, òkú yèédún, ẹwà dún máa dán arẹwà lóbìnrin ni ẹ gbàgbé ìjó lóríire ọmọ. Ẹni ọkùnrin kò lọ́nà tó ní bẹ́lẹ̀ yóò jáyẹ ni a sì jálè ẹni ni. Òkú ọdún o, ara pápá lábẹ́ tìbí kìjàkìjà lábẹ́ sí. Òjòjò ní ìṣòwò kọ́mọ̀lé náà jà kókókó lárọ̀ tá lé. Ọmọ ọbẹ̀ ìran ọbẹ̀ níbẹ̀ so, àtẹ́lẹsẹ̀ níbẹ̀ náà. Mo láṣẹ ìsàmọ́dún o, kò gbó bí olúgbógbó tìrìgbó, kó gbó bí olúgbógbó tìrìgbò, kó sún wá gbó bí àwọn àgbàkàgbà kan. Èyí tí wọ́n fọmọ Wúsàndì ọ̀run jọ sí. Bí ń lo wúwáyà tó wà dókínì, ikú ní bàbẹ̀ lòdì àyà fún wọ́, àrùn níbẹ̀ lòdì àyà fún wọ́, ìbànújẹ́ ní bàbẹ̀ lòdì àyà fún lágbára Ọlọ́run ọba. Ọmọ wọn lẹ́gbàá Àlàkè mèbí wọn náà ni mò ń kí lọ́wọ́lọ́wọ́. Ọmọ Alájà Surat òkú ọdún o, àtọmọ Alájì Àyùbá àjùwọ̀n kọ́lọ̀ ń tẹ́ wọn sáfẹ́fẹ́ rẹ̀. Iwájú tó kọjú sí ó dáa, ẹ̀yìn tó fi sílẹ̀ onídàárú lágbára Ọlọ́run ọba. Ọ̀run dẹ́dẹ́ o, ọ̀run dẹ́dẹ́ kọ́dẹ̀lẹ̀ fèèyàn rẹ̀. Òkú ọdún o, Àbíkẹ́ Adé òkú yèédún, ọmọ ní fọ́dún èso òpè lágbára Ọlọ́run ọba. Ṣé wọ́n ní ìmọ̀ ní ṣó ń pálọ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ. Ẹ̀gbá ní ìṣẹ̀lẹ̀ o, Ẹ̀gbá ọmọ èrò lọ́ka gbogbo ọmọ olúgbọ́jọ bí ọmọ àṣẹ tí mú mi kíkan. Ẹ̀gbá ọmọ yùmùyùmù kúkú lòrò òkè ọmọ Lísà bí ọmọ gbogbo àkàlà. Ọba mọ́ọ̀nù níbẹ̀ lòdì Ẹ̀gbá Àlàkè o, bébí gbogbo wọn ni wọ́n dádé. Olúmbàrà ọba ni, Gbàgúrà ọba ni, Ọ̀ṣìlẹ̀ ọba ni, Olówó Òlú ọba ni, Àlàkè Ẹ̀gbá kọ́sẹ̀ bẹ́ẹ̀ lálàáfíà ara ọba ní ìṣe. Ẹ mọ̀ pé bọ́ ti ń ṣe mọ̀kà náà ṣe lòdì Ẹ̀gbá Àlàkè. Wọ́n mú mi sẹ́mísẹ́mí mọ̀kà, ẹ̀yìn mo dògún lòdì Ẹ̀gbá Àlàkè sẹ́rọ̀ mọ́pa ní. Òkú ọdún o, Dámiláre àti Mary lónìí wá mọ̀ kí ọ méje mọ̀ ìjọ. Wọ́n ní happy birthday to you o. Àbíkẹ́ Adé ti sọjọ́ bí lónìí mo wá kí kóríjó pẹ́ láyé o. Kó dàgbà kó dògbó lágbára Ọlọ́run ọba o.